ibi to ba nlo ni oju ero re to fe barin tori pe alabani ma nla pa pupo ninu igbese aye eda alaso ala ki nbile ko sore o wona bira re lere se rubi to nlo ni wo re to yan layo la fojo gbo fi sonu oro te pe ikuwanu su ikanab yari kubaduhum ba'd wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.